hallelujah. A kí gbogbo wa bí ojú ọjọ́ ṣe rí. Mo gbàdúrà pé ní orúkọ Jésù Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe o. Ní àkókò yìí a fẹ́ kí a bára wa sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run á gbé yín ga o fún oore ọ̀fẹ́ ńlá tẹ́ tú fún wa láàárọ̀ yìí. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ yín tá a fẹ́ sọ ní orúkọ Jésù Kristi, ẹ gba ẹnu wa sọ̀rọ̀. Ẹ gbìn ọ̀rọ̀ yín sí wa lọ́kàn. Jésù Olúwa wa, àmín. Ìwé Genesis orí ìkẹta ẹsẹ̀ 21 ó ṣe àkàwé bí Ọlọ́run ṣe wọ Ádámù àti Éfà ní ẹ̀wù awọ tó fi bò wọ́n ní ara. Ní ẹsẹ̀ 22 nígbà tí wọ́n wọ aṣọ ìtàn, Bíbélì jẹ́ kó yé mi wípé Ọlọ́run sọ wípé Ádámù sì jọ ọ̀kan lára wọn. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ ó dá lórí aṣọ. Bí a ṣe mọ̀ dájú wípé oríṣiríṣi aṣọ ló wà. Àwọn bá ní tiwọn, àwọn soldiers wọ́n ní tiwọn, àwọn lọ́yà pàápàá wọ́n ní tiwọn, sportsmen and sportswomen they have their own. Kódà àwọn wòlíì pàápàá wọ́n ní tiwọn. But the Bible also uses imaginary clothing to connote our coverings, to connote our job, to connote our roles, to connote our positions in the society. And at the same time, these imaginary clothing, Bible make use of them to connote our ministry as well. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run láàárọ̀ yìí, a ó sọ nípa aṣọ 5 tí a gbọ́dọ̀ gbàdúrà nípa ìpè Ọlọ́run kó gbé wọ̀ wá. Ìkíní, òun ni aṣọ ògo, the garment of glory. Nínú ìwé ti Exodus orí 28 verse 2, Bíbélì sọ wípé ìwọ ó sì dá aṣọ mímọ́ fún Áárónì arákùnrin rẹ fún ògo àti fún ọ̀ṣọ́. In fact, nígbà tí Ọlọ́run bá Mósè sọ ọ̀rọ̀ yìí, kò sọ fún Áárónì nìkan, ó sọ pé òun àti gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá, ó lóun fẹ́ rán wọn níṣẹ́, òun fẹ́ ṣe wọ́n ní àlùfáà, pé kí Mósè kó rán aṣọ fún wọn tó máa jẹ́ aṣọ ògo, aṣọ ẹ̀ṣọ́ láti fi ṣiṣẹ́ àlùfáà, iṣẹ́ ìránṣẹ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àwọn méjèèjì wọ́n ṣe àṣeyọrí. When God clothes you with garment of glory, you will always be shining in everything you do. Anywhere you go, you will be relevant. Tí Ọlọ́run bá wọ̀nyàn ní aṣọ ògo, you will be relevant in the society. You will speak among your contemporaries. Wọ́n á dẹ̀ máa gbọ́ tí you will be reckoned with. Aṣọ ògo òun ló máa ń jẹ́ kíyàn là, òun ló máa ń jẹ́ kíyàn ní ẹnu láwùjọ. Tọ́lọ́run bá gbé aṣọ ògo wọ̀nyàn, your name will be mentioned in high places. Níbi tí àwọn ọba ń gbé wà ló ti máa bá wọn jẹun. Tí Ọlọ́run bá gbé aṣọ ògo wọ ènìyàn, I want to tell you, there is no family meeting tó fẹ́ ṣe, they will have to wait for you for them to decide on anything, because gbogbo nǹkan tí èèyàn fi ní ẹnu lọ́lọ́run á ti kó lé ẹ lọ́wọ́. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, àtèmi àti ìwọ, Ọlọ́run á dá aṣọ ìwọ̀ wá lórúkọ Jésù. Aṣọ ìkejì òun ni aṣọ ẹ̀yẹ, the garment of honor.
the garment of honour. Tá a bá wo ìwé Zachariah orí 3 láti ẹsẹ̀ ìkẹta títí dé ìkẹrin, tá a bá wo ẹsẹ̀ ìkẹrin yẹn, Ọlọ́run sọ wípé wò ó, ẹ sọ fún áńgẹ́lì náà kó bọ́ aṣọ èrí yẹn kúrò lọ́rùn Joshua wípé òun fẹ́ wọ̀ ní aṣọ ẹ̀yẹ. Aṣọ ẹ̀yẹ jẹ́ aṣọ tó jẹ́ pé tí Ọlọ́run bá dá sí ènìyàn lọ́rùn, you will be celebrated anywhere you go. The honor of God will always be known with you. Ọlọ́run fúnra ara rẹ̀ ló máa fi ọ̀wọ̀ yìí àti ẹ̀yẹ yìí sí ẹ lára. Tí Ọlọ́run bá dá aṣọ ẹ̀yẹ wọ ènìyàn, in fact níbikíbi tó bá lọ, kó o tó débẹ̀ wọ́n á ti gba àgálẹ̀ fún ẹ. Wọ́n á ti ní chief lágbájá ló máa jókòó síbẹ̀ o, ẹ má jẹ́ kẹ́ni kankan jókòó síbẹ̀ o. Wọ́n á ti sọ wípé honourable Lamedun ló máa jókòó síbẹ̀ o. Wọn ò ní fẹ́ kẹ́ni kankan kó jókòó síbẹ̀, wọ́n á ti nà án. You will be reckoned with. In fact téèyàn kan bá tiẹ̀ lọ jókòó síbẹ̀ láláì ṣe pé bóyá ó mọ̀, wọ́n á sọ fáwọn protocols, wọ́n á ní ẹ lọ lé dànù, ẹ lọ lé kúò, honourable lágbájá la reserve ẹ̀ fún. Ní ìwọ tó jẹ́ wípé o ò lẹ́nu nídìílé àná tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Ọlọ́run bá dá aṣọ ẹ̀yẹ yìí wọ̀ ẹ́, wàá kúò lẹ́ni tó jẹ́ pé a máa lọ ìdílé àná nígbà tí wọ́n bá ń ṣe nǹkan ẹ̀yẹ, tó bá ń ṣe nǹkan, tó bá ń ṣe ìnáwó, tí wàá máa lọ ìdílé àná, lọ máa bá wọn tó canopy, lọ máa bá wọn tó chair, wàá máa bá wọn bó ṣàkì, wọ́n á máa nawọ́ sí pé ọkọ ta ni ọmọkùnrin yìí, a ní ọkọ lágbájá ni ọmọkùnrin yẹn mọṣẹ́ ṣe, ó mọṣẹ́, kò sí aṣọ ẹ̀yẹ lọ́rùn ẹ nítọ̀hún ni. That person is lacking what is called honour. Wọn ò fún ní ọ̀wọ̀ nítorí pé kò lẹ́nu láwùjọ. Mo gbàdúrà ní orúkọ Jésù, àtèmi àti ìwọ lórúkọ Jésù, Ọlọ́run kó wọ̀ wá ní aṣọ ẹ̀yẹ, Ọlọ́run kó wọ̀ wá ní aṣọ ẹ̀ṣọ́, Ọlọ́run kó wọ̀ wá ní aṣọ ìgbéga. Aṣọ ìkẹta tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, òun ni aṣọ ọba, tàbí ká pè ní aṣọ ìgúnwà. The garment of enthronement, the enthronement garment, tàbí kí a pè ní aṣọ tí èèyàn fi ń jẹ ọba, the rulership garment. Tá a bá wo ohun tí Bíbélì sọ nínú ìwé Sámúẹ́lì kínní chapter 18 verse 4, Bíbélì jẹ́ kó yé mi níbẹ̀ wípé Jónátánì fúnra ara rẹ̀, ọmọ Sọ́ọ̀lù, ló bọ́ aṣọ lọ́rùn ẹ̀, ó kó gbogbo ìhámọ́ra àti ohun gbogbo tí ó ní, and he gave all this to David. Láti ọjọ́ yẹn ni àmì ọba, gbogbo ohunkóhun tó bá ń ṣe, tí David bá ń ṣe, ni Ọlọ́run ti fọwọ́ sí. Gbogbo ojú tó rí lórí àmì ọba lára ẹ̀, àti ìgbà yẹn láfà tí wọ́n ti da òróró lé lórí lóhun ni ọba, òun lọ́ba kàn. Not until ìgbà tí Jonathan bọ́ aṣọ lé lọ́rùn, ìgbà yẹn gan-an ni a tó mọ̀ wípé yes, David fẹ́ máa sọ̀rọ̀ bí ọba láláì tí ìjọba o. Kí ni mo fẹ́ fàyọ́ ńbẹ̀ ni wípé David ò wá láti ìdílé ọba, Ọlọ́run ló yàn án, ṣùgbọ́n Jonathan wà lára àwọn tí ó bọ́ṣọ sí lọ́rùn ká lè fi dá mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó kàn bí ọba. Tí Ọlọ́run bá fún ẹ ní oore ọ̀fẹ́, tó o bá rí aṣọ ọba, the rulership garment, the garment of enthronement, tọ́lọ́run bá gbé wọ̀ ẹ́, people will be willing to listen to you. Àwọn èèyàn á fẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ á máa dùn létí wọn. People will be willing to listen to you, even if the kind of ideas that is coming out of you has been said by somebody else. Wọ́n á máa dà yẹn nù, tí ẹ lọ́ máa fẹ́ gbọ́. They will always want to listen to you, even when they have rejected similar ideas. When God clothed you with garment of rulership, you will no longer suffer again. People will no longer call you by your name.
ńṣe ló máa fi ìnagijẹ pè ọ́. They will add your titles. Wọ́n ní honourable, senator, pastor, archbishop, lágbájá. Wọ́n fi orúkọ ńlá tó dáa pè ọ́. Even in your absence, tí èèyàn bá ṣe mistake, tí ò fi ìnagijẹ yẹn sí, tí ò fi àpèjẹ́ your title tí ò fi sí, immediately the protocols will correct such person. Because you have actually made that mistake. Can't you just put professor kó lè fi parí orúkọ ẹni yẹn? Tí Ọlọ́run bá gbé aṣọ ògo wẹ̀, nǹkan kan ní mọ̀mọ́ tó máa ń tó wà attached to this particular garment. There is a particular thing attached to this garment. It is called wealth. Ọlọ́run máa ń fún yàn ní ọrọ̀. Ọlọ́run máa ń fún yàn ní ọrọ̀ torí pé àìmọye nǹkan tó ti ń fọwọ́ ara ẹ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. They will ask you not to do it again. People will be willingly lọ máa fẹ́ ṣe fún ẹ. In fact, wọ́n lè tún fún ẹ lówó látàtọ̀ tún ṣe tán fún ẹ. Aṣọ ọba, aṣọ ìgúnwà, mo gbà á ládùúrà lórúkọ Jésù. Àtèmi àti ìwọ bí o ṣe ń gbọ́ mi tó dẹ̀ ń ṣe àmín, lórúkọ Jésù Ọlọ́run kó gbé wọ̀ wá. Mo ní lórúkọ Jésù Ọlọ́run kó gbé wọ̀ wá. Aṣọ ìkẹrin òun ni mo pè ní garment of victory, aṣọ ìṣẹ́gun. Nínú ìwé Sámúẹ́lì bákan náà, orí 30 láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 10, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún mi wípé Dáfídì ní àwọn ará Ámórì tí wá kó lé ẹrú, wọ́n ti kó lẹ́rù, wọ́n ti mú ìyàwó, wọ́n ti mú ọmọ lọ. Wọ́n ní Dáfídì sunkún kò sí agbára mọ́. Àwọn ará ìlú sunkún kò sí okun àti sunkún mọ́. Wọ́n ti ṣetán láti sọ Dáfídì ní òkúta pa. Ṣùgbọ́n Dáfídì jẹ́ ẹnìkan tó súnmọ́ àwọn àlùfáà. Ó lọ bá Bíátárì, àlùfáà ní ìgbà yẹn. Ó ní kó yá òun ní aṣọ wọn éfọ́dù. Ó ní kó fún un. Ìwé Sámúẹ́lì kínní orí 30 chapter 30 verse 7. Ó ní Dáfídì sì wí fún Abiátárì àlùfáà wípé kó mú éfọ́dù ẹ̀ wá. Not until when David wore this particular garment, that was when he decided to go unto God láti lọ bèrè wípé Olúwa, ṣé kí n lépa, ṣé màá rí bá wọn, ṣé màá gbà padà? Ọlọ́run dẹ̀ sọ fún mi pé kó lépa wọn, á dẹ̀ gbà padà. Tí Ọlọ́run bá wọ̀ ẹ́ ní aṣọ ìṣẹ́gun, àwọn ohun tí ó máa ṣẹlẹ̀ rí. Ohun àkọ́kọ́ ni wípé God will always form a shield of fire around you for victory. Ọlọ́run á yí ẹ po pẹ̀lú iná ìṣẹ́gun. Agbára ọ̀tá ò ní lè ká ọ, wá di ẹ̀rù. Èkejì ni wípé every physical and spiritual battle cannot overcome you. Ọlọ́run á fi ọ̀rọ̀ àdúrà àti àṣẹ àdúrà sí ẹni ẹnu. Tí Ọlọ́run bá gbé aṣọ ìṣẹ́gun wọ̀ ẹ́, you will appear in front of your adversaries and they will be scared to look at you. Agbára tá à ń pè ní agbára àkótagìjì. Tí yàn bá rí yàn báyìí, táwọn táyẹ̀ bá rí ẹ, àyà wọn á já. Gbogbo tó fẹ́ ṣe yẹn máa kọ́kọ́ parẹ́ mọ́ wọn nú. Torí pé Ọlọ́run ti gbé aṣọ ìṣẹ́gun wọ̀ ẹ́. Mo gbà á ládùúrà àtèmi àti ìwọ ní orúkọ Jésù. Ọlọ́run o, aṣọ ìṣẹ́gun ó yá gbé wọ̀ wá. Tó bá lè ṣe àmì dáadáa kó ṣe àmì. Aṣọ ìṣẹ́gun Ọlọ́run kó gbé wọ̀ ẹ́. Mo ní Ọlọ́run kó gbé wọ̀ mí. Aṣọ ìkarùn-ún òun ni aṣọ ojú rere. Aṣọ ojú rere, the garment of favour. Ṣé rí aṣọ yìí tí Ọlọ́run bá gbé wọ̀ ènìyàn, gbogbo ohun tí o ò lè ṣe tọ́wọ́ rẹ ò tó jẹ́ pé àwọn èèyàn ńlá kàkà láti lọ ṣe, ìrọ̀rùn ló máa jẹ́ fún wọ. Ìrọ̀rùn ló máa jẹ́. Nínú ìwé Genesis orí 37 ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 7, Bíbélì jẹ́ kó yé mi nípa ti Jósẹ́fù. Ó ní Ísírẹ́lì sì fẹ́ràn Jósẹ́fù gidigidi ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ó sì ra aṣọ aláràbarà ó wọ̀ fún, garment of so many colours. Aṣọ tó jẹ́ wípé tíyàn bá rí inú á yọ sí, inú á dùn. Àwọn aṣọ tí mò ń sọ yìí, tinú ẹ̀mí àti tara ní gbogbo ẹ̀ papọ̀.
tẹ́ ẹ bá wo ìwé Ẹ́sítérì orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, Esther chapter 2 verse 1 to 15, ó sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe fi ojú rere sí ara Ẹ́sítérì. Ní verse 15 ní ìparí ẹ̀ ó sọ wípé Ẹ́sítérì sì rí ojú rere ní ojú gbogbo àwọn ẹni tí ó ń wò. Tí Ọlọ́run bá fi aṣọ ojú rere wọ̀nyàn, gbogbo ohun tí yàn ń ṣe pátápátá á bẹ̀rẹ̀ sí ní di ìrọ̀rùn. In fact, one particular thing that will always happen when God has clothed you with the garment of favor is that you will be the most preferred. Wherever you go, you will be the most preferred, the most outstanding. People will see you, they will begin to like you. When you go for an interview, ìwọ ló máa consider. People will always like you. Whether you do it well, whether you have not done it well, they will just like your products because God has clothed you with the garments of favor. Ojú rere yẹn ti wà ńbẹ̀. People will come from afar láti wá bẹ́ẹ̀ rajà, láti wá bẹ́ẹ̀ ná ọjà. Wọ́n á máa sọ wípé àfikún òun débẹ̀. Wọ́n á wọ mọ́tò lọ́nà jíjìn wá bá ẹ nítorí pé Ọlọ́run ti fi aṣọ ojú rere sí ọ lára. Tí Ọlọ́run bá gbé aṣọ ojú rere wọ̀ nìyàn, mo fẹ́ kó mọ̀ dájú wípé it will be very very difficult for people to notice your mistakes. It will be very difficult for people to see your mistakes. Mo mọ̀ wípé n tí mo ń sọ yìí ó yẹ kó yí ẹ dáadáa. Ó ti lá àwọn nǹkan kan kọjá tó jẹ́ wípé bó ṣe débì kan ńṣe ló ń fẹ́ràn ẹ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Wá gbàdúrà k'Ọlọ́run dá aṣọ yẹn padà fún ẹ. Tí Ọlọ́run bá gbé aṣọ ògo wọ̀ ẹ́, your mistakes will be like style lójú àwọn ènìyàn ní àbọ̀bọ̀ yẹn ń pè dán ni. Even if you are making an obvious mistakes, if you are making obvious mistakes, people will just they will just play around it. They will just play around it. I will say, well, no problems. One manage it there because you are the most preferred. If you go up for an election, you will always be a winner if you have this garment of favor. Mo gbàdúrà ní orúkọ Jésù, àwọn aṣọ márààrún yìí Ọlọ́run kó gbé wọ̀ wá. Àtèmi àti ìwọ, the garment of victory, the garment of rulership, the garment of enthronement, the garment of honor, the garment of glory, the garment of victory. I pray in the name of Jesus, my Father, my God, will clothe us with all these garments in the name of Jesus. Ọlọ́run máa gbé ìwọ̀ wá lórúkọ Jésù. Ọlọ́run máa gbé ìwọ̀ wá lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹ ṣé fún oore ọ̀fẹ́ tẹ́ tú fún wa tá a fi lè sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run gba ọpẹ́ wa o. Èyí tá a ṣe yìí Ọlọ́run má jẹ́ kó jẹ́ àṣemọ́. Ògo ni forúkọ yín Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín.